Hooray! Ẹgbẹ́ ọmọ ogun Kristi 100 years centenary celebration. The society founded in the year 1922 with a primary vision to advance the cause of Christian virtues and propagate the gospel of our Lord Jesus Christ. To God be the glory as we unveil the commemorative logo and flag of the activities in the commemoration of the historic event. Let's roll out the drums and thank God as we celebrate God's faithfulness in the last 10 decades in the history of the society. Ẹgbẹ́ ọmọ ogun Kristi projecting love, unity, and walking in God's light. Congratulations and happy celebration. God bless you. Ọ̀kìlọ̀bàyẹ̀ ọmọ Ìlérí TV Channel 23 ni bàbá. Good day to you, wherever on the Atlas you are watching OITV Channel 23. Omo Ìlérí TV is an online media outfit for positive, educative, and scintillating programs and broadcasting arm of Omo Ìlérí International Resources Company Limited. For the interest of our other viewers who will be digressing in our conversation, we'll be having Yoruba and English. On the program today, we have a special guest. Àwọn àlejò pàtàkì ní orí ìkànnì OITV lónìí. Ní ọwọ́ ọ̀tún mi àti ní apá kejì mi a ní àwọn àlejò. Torí dé yìí, wọ́n fẹ́ kí àwọn àlejò wa kí wọ́n bá wa dárúkọ wọn fún àwọn ènìyàn tó wà jákèjádò àgbáyé. Àlejò wa ẹ káàbọ̀ sórí ìkànnì OITV nítorí àǹfààní àwọn tí wọ́n ń wò yín jákèjádò ẹ bá wa dárúkọ yín fún àwọn tó ń wò wá lé. Èmi ni Mrs. Abọ́sẹ̀dé Àmọ̀kẹ́ Ṣóhùnmí, ààrẹ ẹgbẹ́ ọmọ ogun Kristi ti the African Church Bethlehem Cathedral Church Èbúté Mẹ́ta. Ẹ ṣé púpọ̀. Ààrẹ ẹgbẹ́ ọmọ ogun Kristi tinú ìjọ African Church Bethlehem Cathedral. Àwọn ni ẹ ti rí yẹn, ohun sì ni ẹ ti gbọ́ yẹn. Bákan náà ní akọ àti ní abo ní Ọlọ́run dá ohun gbogbo. Bẹ́ẹ̀ ni mo tún ní àlejò pàtàkì náà lórí ìkànnì OITV lónìí tí àwọn náà sì jẹ́ ẹni pàtàkì tó sì nídìí pàtàkì tó fi wà lórí ìkànnì lónìí. Àlejò wa ẹ bá wa dárúkọ yín fún àwọn tó wò wá. Orúkọ mi ni Olúwafẹ́mi Ọlámitúbọ̀sún Lambo. Mo jẹ́ gẹ́gẹ́ bí olùbádámọ̀ràn ẹgbẹ́ ọmọ ogun Kristi ti ìjọ the African Church Bethlehem Cathedral 13 Lagos Street Èbúté Mẹ́ta nílùú Èkó. Ẹ ṣé púpọ̀. Wọ́n jẹ́ olùbádámọ̀ràn ẹgbẹ́ ọmọ ogun Kristi. Yorùbá bọ̀ wọ́n ní tí ò bá nídìí ẹ̀ṣẹ́ kì í dédé ṣẹ́. Ààrẹ ẹgbẹ́ ọmọ ogun Kristi, we I know your reason, for coming to OITV channel. Wíwá wa síbí lónìí, òun ni wípé láti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí gbogbo èèyàn kan lè bá wa dúpẹ́ lórí ohun tí Olúwa ṣe nínú ayé ẹgbẹ́ ọmọ ogun Kristi ti ìjọ the African Bethlehem Cathedral Church l'Èbúté Mẹ́ta. Olúwa fún wa ní oore ọ̀fẹ́ pé ní ọdún ìṣẹ́ àpé 100 years, that is ọgọ́rin ọdún láti dá ẹgbẹ́ yìí sílẹ̀. Ìta ń pè ní centenary celebration. So our centenary celebration will be this year 2022. Lágbára Ọlọ́run. Thank you so much. Also, our special guest,
I think you are the advisor to the Society of Omogun Christi. Can you just share with our viewers as well the reason for you being on the OITV channel? Well, once again, I want to thank God for the grace that we have as members of the society. Just on Sunday, we did the flag off ceremony for the 100 years anniversary. What date? Our Sunday was on the 2nd. January 2022. Okay. So we had the official unveiling of the commemorative logo and the flag of the activities for the 100 years anniversary of the society. Okay, that is wonderful. Ó túmọ̀ sí wípé àwọn ẹgbẹ́ ọmọ ogun Kristi ti ìjọ the African Church Bethlehem Cathedral ni a ní tí wọ́n jẹ́ àlejò pàtàkì wa lórí ìkànnì OITV lónìí, ààrẹ ẹgbẹ́ àti advisor ẹgbẹ́ ọmọ ogun Kristi. Gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́, ǹjẹ́ ẹ lè sọ fún wa ní ṣókí nípa ẹgbẹ́ ọmọ ogun Kristi? Kí ni ohun náà tí ẹ lè sọ fún wa? Kí ni ẹgbẹ́ ọmọ ogun Kristi dá lé lórí? Kí ni a fẹ́ mọ̀ nípa ẹgbẹ́ ọmọ ogun Kristi? Ẹgbẹ́ ọmọ ogun Kristi ó jẹ́ ẹgbẹ́ inú ìjọ eléyìí tí ó jẹ́ wípé àwọn ẹgbẹ́ kan láàrin ẹgbẹ́ kan ló mú ara wọn jáde láti dá ẹgbẹ́ náà sílẹ̀. Ẹgbẹ́ yìí jẹ́ orúkọ ẹgbẹ́ náà ni ẹgbẹ́ èrò mímọ́. Ẹgbẹ́ yìí ló kọ́kọ́ pé 100 years nínú ìjọ wa níbi 5 years ago. So nínú ẹgbẹ́ yìí ni àwọn obìnrin 8 kan tí wọ́n ti fara wọn pé ọmọ ogun ni wá, ẹ jẹ́ ká dá ọmọ ogun Kristi sílẹ̀. Àwọn ìyá yìí, àwọn 8 of a blessed memory, àwọn náà dá ẹgbẹ́ yìí sílẹ̀. Lára wọn ni late Juliana Mutomori Thomas, late Mrs. Anna Salako, late Mrs. Amoke Shobande, late Mrs. Emily Odunlami, late Mrs. Dorcas Shonoiki, late Mrs. COA Mokaye, and the last person of the blessed memory, Mrs. Subaina Thomas. Àwọn ni àwọn tí wọ́n dá tó ti ṣiṣẹ́ sílẹ̀ eléyìí tí àwa nísìn. So that is the origination of ẹgbẹ́ ọmọ Kristi. So láti bẹ̀yẹn ni ó ti jáde wá. Nígbà tó wọ́n ẹgbẹ́ yìí tó dá sílẹ̀, wọ́n wá fún ní nǹkan orúkọ èyí tí wọ́n ń pè ní motto ní àṣà olóyìnbó. Èyí tó já sí love and unity. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé púpọ̀ ààrẹ ẹgbẹ́ ọmọ Kristi. Ohun wọn ni ẹ ti gbọ́ yẹn gẹ́gẹ́ bí ìdí pàtàkì tí Ọlọ́run fi dá ẹgbẹ́ ọmọ Kristi látọwọ́ àwọn ìránṣẹ́ rẹ̀ tí wọ́n ti ṣiṣẹ́ tó sì ti fi idà wọn lélẹ̀, kí Olúwa túbọ̀ máa bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Oore ọ̀fẹ́ tí àwa tí a sì wà pàápàá gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́, oore ọ̀fẹ́ tí ẹ̀yin náà fi ṣe àṣeyọrí, Jésù Kristi yóò fi fún yín. Ìbéèrè tí mo tún ní ni ó lọ sí ọ̀dọ̀ olùbádámọ̀ràn ẹgbẹ́, gẹ́gẹ́ bí olùdámọ̀ràn fún ẹgbẹ́ yìí láti tọ́ wọn sọ́nà. Kí ni ó wù yín lórí láti lè gba ipò náà wípé ẹ ó jẹ́ olùbádámọ̀ràn ẹgbẹ́ ọmọ ogun Kristi? Kí ló wù yín lórí nínú ìṣesí àwọn ẹgbẹ́ náà tí ẹ fi yàn láàyò? Ẹ ṣé púpọ̀. Ohun kan tí mo mọ̀ tó dá mi lójú òun ni wípé oore ọ̀fẹ́ pọ̀ tí a bá ń ṣiṣẹ́ fún Ọlọ́run. Èmi jẹ́ èèyàn kan tó yẹ pé tí ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run bá ti jáde pé a fẹ́ ṣe, ó máa ń wù mí lọ́kàn láti ṣe. Mo dẹ̀ rí gẹ́gẹ́ bí àǹfààní láǹlà pé kí àwọn ẹgbẹ́ tó lórúkọ, ẹgbẹ́ tó lókìkí kan wò láàrin ìjọ pé ta ló tọ́, ta ló yẹ láti fún ní oyè báyìí. Àwọn nǹkan tó mú ohun tó jẹ́ kí mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa ẹgbẹ́ yìí, tó jẹ́ kí n darapọ̀ mọ́ ẹgbẹ́ náà ni wípé ìfẹ́ ó wà nínú ẹgbẹ́ yìí. Wọ́n ṣe ohun gbogbo pẹ̀lú ìṣọ̀kan. Wọ́n gbé iṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ohun tí ó ṣe pàtàkì nínú ìjọ. So àwọn ohun àmúyangàn yìí ni mo rí tí mo fi darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Tó jẹ́ ìwúrí fún yín. Ẹ kú iṣẹ́ ìránṣẹ́, Olúwa yóò máa ràn yín lọ́wọ́. Ìbéèrè mi ó tún lọ sí ọ̀dọ̀ ààrẹ ẹgbẹ́. Gẹ́gẹ́ bí
bí ààrẹ ẹgbẹ́ ọmọ ogun Kristi, ǹjẹ́ ẹ lè sọ fún wa kí ni ipa tí ẹgbẹ́ ọmọ ogun Kristi ti kó nínú ọ̀rọ̀ ìgbàgbọ́, nínú ìjọ, nínú àyíká àyídà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún ìfimúlẹ̀ ìgbàgbọ́ Kristi gẹ́gẹ́ bí wọ́n ti bá olùgbàlà wa dórúkọ ọmọ ogun Kristi? Kí ni ipa tí ẹgbẹ́ yìí kó nínú ọ̀rọ̀ ìfimúlẹ̀ ìgbàgbọ́? Ẹgbẹ́ ọmọ ogun Kristi ó jẹ́ ẹgbẹ́ tí ó jẹ́ wípé nínú ìjọ kò ṣeé fọ̀rọ̀ rẹ́ sẹ́yìn, torí pé kí ni tí ohun kan bá ti jẹ́ ní ṣíṣe nínú ìjọ, wọ́n máa gbárùkù tì láti rí pé ó jẹ́ ṣíṣe. Pé a fẹ́ túnjọ ṣe ni o, a máa pẹ̀lú. Pé a fẹ́ ṣe bóyá ìnáwó kan, a máa ṣe níwọ̀nba tí Olúwa bá fún wa ní agbára láti lè fi support the evangelism of the church. Okay. So ẹgbẹ́ yìí ó jẹ́ ẹgbẹ́ tó jẹ́ wípé tí wọ́n bá tiẹ̀ ní kán ṣàlàyé pé àwọn wo ni ìrànlọ́wọ́ wọn ó máa ń wá láti society sínú ìjọ, àwa náà jẹ́ lára wọn. So gbogbo àwọn nǹkan wọ̀nyí òun gan lèmi gan pàápàá ní ọmọdé tí mo jẹ́ yìí tí mo fi darapọ̀ mọ́ ìjọ yẹn àti pọ̀ mọ́ ẹgbẹ́ yẹn. Ṣó ti yé yín sà? So ohun tí ẹgbẹ́ yìí tí ó máa ń ṣe nínú ìjọ láàrin ká dáwó láti fi ṣe àwọn project, wọ́n jẹ́ kan bẹ̀. Láàrin pé a fẹ́ jáde o for evangelism o, and they need this, they need that, níwọ̀nba tí agbára wọn ká wọ́n máa kóra wọn jọ, àwọn náà máa support. Wípé àwa tún wá rí ẹni tó jẹ́ wípé ó ní ìdí ìrànlọ́wọ́, ó ṣe ọmọ ẹgbẹ́ wa ni o, kò jẹ́ ọmọ ẹgbẹ́ wa ni o, gbogbo wa máa gbárùkù tì. A dẹ̀ máa rí pé níwọ̀n tí Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́, a ṣe bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ láti lè mú ẹ̀rín padà sí ẹni ọ̀hún. Láti lè fi ìdí ìfẹ́ múlẹ̀, láti lè fi ẹ̀rín sí ẹ̀kẹ́ ẹni tó níròbìnú jẹ́. For the interest of our viewers, we have on OITV channel 23, we have a special guest. We have on my right side, we have the president of Ọmọ Ogun Kristi Society and the advisor, the special advisor to Ọmọ Ogun Kristi Society of the African Church, Bethlehem Cathedral. Keep watching. Gẹ́gẹ́ bí olùbádámọ̀ràn tí àwọn olóyìnbó ń pè ní special advisor to the society, ǹjẹ́ a rí nínú àwọn ọmọ ẹgbẹ́ Ogun Kristi tí ẹ̀ ń jẹ́ olùbádámọ̀ràn fún tí wọ́n di ipò kan mú ní council level of the church, province level àti ní national level nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní fún wọn nímọ̀ràn? Ní pàtàkì Yorùbá sọ pé ilé la ti ń kẹ́ṣọ̀ ròde. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti orí ààrẹ ẹgbẹ́ Ọmọ Ogun Kristi. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ààrẹ àwọn màmá wa Ìyáàfin Bọ́sẹ̀ Ṣóhùnmí, wọ́n wà lára àwọn ìgbìmọ̀ tó ń tọ́jú ìjọ the African Church Bethlehem Cathedral. Bákan náà, Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́ láti jẹ́ akọ̀wé ẹgbẹ́ tá ń pè ní ẹgbẹ́ obìnrin rere, the Women's League of the African Church, that's Bethlehem High Deaconry. Pẹ̀lú lórí ọ̀fẹ́ Ọlọ́run, a ní àwọn màmá wa tí wọ́n ti jẹ́ ààrẹ nígbà kan, Professor Florence Àjíkẹ́ Ọ̀sọ́yìn. Àwọn náà jẹ́ lára àwọn gbòógì tí Ọlọ́run ràn lọ́wọ́ láti máa ṣe ètò bí ilé ẹ̀kọ́ the African Church College of Education bó ṣe ń dàgbà sí. Èmi náà ti rí rárá mi gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ náà, nítorí pé nígbà kan mo jẹ́ adarí àwọn ọ̀dọ́ ní the African Church Lagos Central Diocese. Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, a ní lára àwọn ọmọ ẹgbẹ́ wa tó yẹ pé nínú àdènà nínú ilé Ọlọ́run wa wọ́n wà ńbẹ̀. Láàárín diocese àwọn náà ń ṣe gudugudu méje ìyàyà mẹ́fà nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ ṣé púpọ̀. Ó túmọ̀ sí wípé ẹgbẹ́ Ọmọ Ogun Kristi wọ́n ti ń kó ipa rẹpẹtẹ nínú ètò ìdarí ìjọ Ọlọ́run, bẹ́ẹ̀ ni wọ́n fi ẹsẹ̀ ẹ̀kọ́ múlẹ̀
lára wọn lẹ ti ṣe àpẹẹrẹ fún àwọn olùdarí fún ti the African Church College of Education. Ẹ ṣé púpọ̀ gẹ́gẹ́ bí ààrẹ nínú ọ̀rọ̀ yín gbà tí a béèrè pé ó nídìí pàtàkì tí a fi lórí ìkànnì OITV, ẹ jẹ́ kó yé wa wípé ìdí pàtàkì ni wípé ẹgbẹ́ yìí pé 100 years tí àwọn olóyìnbó pè ní centenary anniversary. Gẹ́gẹ́ bí ẹ ṣe múra ìpalẹ̀mọ́ tẹ̀dẹ̀ wà ní pọ̀pọ̀ ṣìṣe 100 years celebration, kí ni àwọn ìlàsílẹ̀ tí ẹ ti ní fún celebration yìí tẹ́ ẹ fẹ́ fi tó àwọn ènìyàn wa létí? Ẹ ṣé olóòtú, lágbára Ọlọ́run àti bẹ̀rẹ̀ àti ṣe flag off níjọ́ wo lẹ ṣe yẹn? 2nd January 2022. Nígbà tá a ṣe flag off yẹn, mo rántí wípé nígbà tá a fẹ́ ṣe flag off yẹn tí a lọ bá kí tẹ̀ kọ́kọ́ fi àsìkò yìí ṣe ìdúpẹ́ fún lórí àwọn bàbá tá à ń pè ní patron àti àwọn ìyá tá à ń gbé ní patroness tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́, tí wọ́n ń ṣe gudugudu méje, tí wọ́n ń ṣe yàyà mẹ́fà lórí ẹgbẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé gbogbo yín o. Ẹ ní dàgbà yà, ẹ ní dàgbà òṣì. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ yẹn, a dọ́dọ̀ bàbá ẹgbẹ́ wa kan. Ó ní ẹ̀kọ́ sọ pé ẹ fẹ́ unveil logo ni. What are the things that ẹ tún fẹ́ ṣe gangan pàápàá? Mo ní dádì, mo ní àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni. Mo ní ẹ ṣáà farabalẹ̀. Mo ní by the time you open that our logo, a ní láti ṣẹ̀ṣẹ̀ máa fẹnu ṣàlàyé fún yín gbogbo ètò tá a fẹ́ ṣe ní fún ọdún yìí tó máa fi dijọ́ tá a máa fi ṣe Thanksgiving yẹn, gbogbo ẹ̀ lẹ́ máa rí fúnra yín. So from gbogbo àwọn ètò tá a ní sílẹ̀ ó pín sí ọ̀nà 5. Already a ti ṣe flag off ẹ̀, lágbára Ọlọ́run tó bá máa fi di March, a máa ṣe memorial service fún àwọn tí tó ti lọ nínú ẹgbẹ́ lọ́dún nínú àwọn bàbá ìyá ẹgbẹ́ wa dédé, àwọn tó ti lọ ìrántí. So ìyẹn ìkíní. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀ tá máa wá ṣe òun ni a máa ní health talk. Ọ̀rọ̀ nípa ìlera. So a máa ṣe ọ̀rọ̀ nípa ìlera torí ó ṣe pàtàkì, ó ṣe kókó, ìlera lòògùn ọrọ̀. Kọ́lọ́run kó fún gbogbo wa. So lẹ́yìn ìta bá ṣe yẹn tán, a tún wá ní ètò kan tá à ń pè ní community hymn singing. That is láti kọrin ìyìn sí Ọlọ́run, ìpàgọ́ fún oore ọ̀fẹ́. Ilé tó ṣe fún wa tí ó jẹ́ kí ọdún yìí ó ṣe ojú wa. Tó ṣe ojú ẹ̀mí wa. Lẹ́yìn tá a bá ṣe ìyẹn tán, ṣé mo sọ wípé ẹgbẹ́ ọmọ ogun Kristi ìfẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀ òun la wà fún. Before ká tó ṣe Thanksgiving wa ní agbára Ọlọ́run, àwa náà máa délé àwọn ọmọ aláìní láti lè ṣe ìtọ́tọ́lọ́run fún wa káwa náà láti lọ fi ẹ̀rín sí wọn lẹ́nu. Bẹ́ẹ̀ni sà. Lẹ́yìn yẹn àwa parí ẹ̀ pẹ̀lú ìdúpẹ́ níwájú Olúwa pé Olúwa ẹ ṣé. Nígbà wo ṣe yẹn wá? December 4th December 2022. Ó túmọ̀ sí wípé àwọn ìlàsílẹ̀ ètò lọ́lọ́run fi dáyé, ètò ló fi dá ohun gbogbo. Èyí ni àwọn ẹgbẹ́ ọmọ ogun Kristi ti ní gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ ṣe ìyànnàná rẹ̀ fún wa. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ tí a ó fi dìgbà náà tá a sì fi jùgbà náà lọ kí Ọlọ́run kó fún wa. Gẹ́gẹ́ bí olùdámọ̀ràn fún ẹgbẹ́ ọmọ ogun Kristi, ǹjẹ́ kí ni àfikún àwọn ìlàsílẹ̀ tí ẹ ní fún àjọyọ̀ ọmọ ogun Kristi at 100 years celebration? Àkọ́kọ́ mo ní láti sọ wípé gbogbo ètò tí a gbé kalẹ̀ ó ní ọ̀rọ̀ Ọlọ́run nínú. Ó ní àkọlé ètò gbogbo ohun tí a fẹ́ ṣe, èyí tí a pè ní rírìn nínú ìmọ́lẹ̀ tí a rí nínú Psalm 56 verse 13. Gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé aláti fi Ọlọ́run síwájú. Ó ní ètò tí a bẹ̀rẹ̀ ní 2nd of January 2022 yẹn. Bákan náà gẹ́gẹ́ bí adarí àti ààrẹ ṣe sọ, ó ń bọ̀ àwọn ètò kan tún máa jẹyọ nínú gbogbo ohun tí a ti rí sílẹ̀ kalẹ̀. A dẹ̀ ní ìgbàgbọ́ pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti ìsọwọ́pọ̀ gbogbo àwọn ènìyàn tí Ọlọ́run ti gbé dìde láti jẹ́ kí ètò yìí kó tẹ̀síwájú, wọn kàn máa darapọ̀ mọ́ wa
láti jẹ́ kí ètò yẹn kó lọ bí a ṣe fẹ́. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ, ọjọ́ tí a yà sílẹ̀ fáwọn olóògbé, àwọn tó ti fi dà wọn sílẹ̀ nínú iṣẹ́ yìí, àwọn tó tẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí kí ó tó di pé ó kan àwa, a láti fi ọ̀wọ̀ fún wọn, a láti dúpẹ́ lọ́wọ́ wọn fún ohun ribiribi tó ṣe kí ẹgbẹ́ yìí tó lè dúró. Torí láìsí Ọlọ́run, láìsí àwọn wọ̀nyí, ẹgbẹ́ yìí ò ní wà ní ipò tí ẹgbẹ́ yìí wà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo ohun tí wọ́n ṣe láti jẹ́ ká dé ibi ètò yìí. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ, àkókò orin táwọn fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé kò ń ṣe nípa ipá, kò ń ṣe nípa agbára. Ọlọ́run ló fún wa ní orí ọ̀fẹ́. Ìwé mọ́ sọ pé mi yóò ṣàánú fún àwọn tí mi yóò ṣàánú fún. A rí gẹ́gẹ́ bí àánú nínú ẹgbẹ́ ọmọ ogun Kristi pé a pẹ̀lú àwọn tí wọ́n máa gbé orúkọ Ọlọ́run ga nínú ètò yìí. A dẹ̀ nígbàgbọ́ pé pẹ̀lú ìrànlọ́wọ́ àti àdúrà gbogbo àwọn ènìyàn àti ìsọwọ́pọ̀ àwọn bàbá ẹgbẹ́ àti màmá ẹgbẹ́, a ó ṣe àṣeyọrí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ìbéèrè mi tún lọ sí ọ̀dọ̀ ààrẹ ẹgbẹ́. Gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ ọmọ ogun Kristi, ǹjẹ́ lè sọ fún wa ní ṣókí àwọn ìpèníjà tí ẹgbẹ́ yìí ti ní rí láti ìgbà tí ẹ ti jẹ́ ọmọ ẹgbẹ́ sí ìgbà tí ẹ wá jẹ́ ààrẹ ẹgbẹ́ sí àkókò yìí tí ẹ ń ṣe 100 years centenary anniversary. Kí ni àwọn ìpèníjà tí ẹgbẹ́ yìí ti kojú rí kó tó di ọjọ́ òní? ṣe lóòótọ́ ṣe mọ̀ kò sí bí nǹkan ṣe máa rí bó bá ṣe lọ báyìí á tún bì sí báyìí náà ni, torí pé kí ni tí nǹkan bá ń lọ tí kò tí nǹkan báyìí ń bẹ̀ àní mo bá ṣe tó. Ìpèníjà tí mo kàn máa sọ ni wípé bíi ká ní kí a kàn má rí ọmọ ẹgbẹ́ mọ́, ṣe ti gbọ́, ó lè má wá sí ìjọ. Kí ló dé? Ìgbà míì tá bá máa rí bí ọmọ ìjọ yẹn ó lè ní owó pọ̀ lọ́wọ́ mi ni, kankan tí mo fi ní mo nífẹ̀ẹ́ ọmọ ogun Kristi sí nìyẹn. Owó pọ̀ lọ́wọ́ mi ni, ìgbà tí kò dẹ̀ sówó lọ́wọ́ mi ńkọ́, báwo ni mo ṣe fẹ́ wá? President wa gbà yẹn, màmá mi mo bẹ́rí fún yín mà, Professor Mrs. Ajike Ọ̀sanyìn, màmá tọ́lọ̀ máa bá mi kẹ́, tí Ọlọ́run máa bá mi ṣìkẹ́, tọ́lọ̀ máa bá mi fi un ní ẹ̀mí gígùn àti ìlera. Màmá yìí ó máa ní nínú owó nínú àpò ara ẹ̀, kì í ṣe nínú ẹgbẹ́ o, ló máa mú owó pé ṣé kó wá sí church, kó wá sí pàdé, ò ní problem. Màmá yìí jẹ́ ẹnìkan tó jẹ́ wípé bọ́mọ bá fẹ́ wọlé ìwé gan, ó máa bẹ̀rẹ̀ eré lórí ẹ̀ láàrin àwọn, kò tí ẹ̀ wá ṣe ọmọ ẹgbẹ́ nìkan, àti ọmọ ẹgbẹ́ o àti ọmọ ọjọ́ o, bó tiẹ̀ wá tí wọ́n mú èèyàn wá láti ta, kò wá lọ wá mú wá fún bá prof, á gbé ẹ jókòó, á ṣàlàyé fún ẹ ètò tó tọ́, bó ṣe yẹ ká rìn àti bó ṣe yẹ ká ṣe ni màmá máa ṣàlàyé. Èyí tí mo bá lọ́wọ́ wọn nìyẹn, èyí tí èmi náà dẹ̀ gbàdúrà pé kí n fi continue iṣẹ́ yìí náà nìyẹn. Àwọn ìdí tí ó fi jẹ́ pé ẹgbẹ́ ọmọ ogun Kristi tó jẹ́ ẹgbẹ́ tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ sí, tèmi gan fi sọ pé ṣé o Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ ṣe mà. Òun ni wípé nínú àlàyé yín a rí pé àwọn ìpèníjà ni wípé kágbọ̀n dídé má rí ọmọ ẹgbẹ́. Bẹ́ẹ̀ni. Ọ̀nà wo wá lẹ fi wá kojú àwọn ìpèníjà náà tó fi jẹ́ wípé because tí ìpèníjà bá ṣì wà ń bẹ̀ àti rójúráyè pé a fẹ́ ṣe àjọyọ̀ ọdún 100 years ó lè má ṣe ṣe, ọ̀nà wo ọgbọ́n wo lẹ lò tí ó fi jẹ́ pé ẹ fi ń borí àwọn ìpèníjà yìí? Ẹ ṣe olóòtú, mo kú rántí nígbà kan nígbà tí ó di pé ọ̀rọ̀ owó yìí náà ni màmá tí mò ń sọ yìí pé Ọlọ́run máa bá mi ṣìkẹ́ yìí ó wá iṣẹ́ fún wọn. Àwọn méjì ni ó wá iṣẹ́ fún wọn pé sẹ́ ẹ jẹun ẹ dẹ̀ tún máa tún lọ́wọ́ yọ, ẹ máa tún tẹ́gbẹ́. bẹ́ẹ̀ ni ẹ tún dọ́gbọ́ tó ẹgbẹ́ tó wá iṣẹ́ fún wọn. Màmá dẹ̀ tún jẹ́ nìkan tó jẹ́ wípé tó bá pe ọmọ ẹgbẹ́ pé bóyá ọ̀rọ̀ owó ilé ló sáré ṣe gìrìrì, màmá pé kó máa pẹ́ everybody jókòó ní ẹni yìí torí inú dídùn òun ló ń ṣe kí ni òun ló ń mórí yá pé ọmọ ẹni yìí a gbọ́dọ̀ wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀. Bí màmá dẹ̀ ṣe lànà ọ̀yàn lèmi náà ni mo fi jẹ́ gbòǹgbò iṣẹ́ mi láti ṣe, because mo rántí ọmọ ẹgbẹ́ wa kan all of a sudden náà kan rí mọ́ ni ọjà ló ń tà,
wọ́n ní àárí ẹni yìí wọ́n wá lọ ṣẹ́mọ̀ ẹlòmíì máa ń lọ́ra láti sọ ohun tó ń dà láàmú ìgbà tó yá èèyàn kan bá wá bá wa lẹ́yìn wípé nǹkan báyìí ni ìṣòro ẹni yìí o a wà nínú ìpàdé lẹ́ni yẹn pè mí sí ẹ̀gbẹ́ nínú àwọn ọmọ ẹgbẹ́ ó bá níyà mo kàn ní kí n sọ fún mi ní ìfẹ́lẹ́ ìbò aláti gbé síta bí dẹ̀ ṣe sọ láàrin gbogbo wa olóòtú mi lẹ́sẹ̀kẹsẹ̀ ni gbogbo wa dá owó la dá owó àdẹ̀fi ránṣẹ́ sí obìnrin yẹn ṣe nígbà tó máa ṣe the next meeting wa ó ti pẹ́ tó ti wá gbẹ̀yìn o a sọ pé torí pa ti rí ti pẹ́ o a sọ pé kò kàn wá mọ́ o ìyẹn ni ẹgbẹ́ ọmọ ogun kì í ṣe ní ẹsẹ̀kẹsẹ̀ nígbà tí next meeting mo kàn rí tó dé ni mo bá rẹ́rìn kò tí ẹ̀ jẹ́ ká bẹ̀rẹ̀ ìpàdé ló ti bẹ̀rẹ̀ sí ní rálẹ̀ ló ń jigbá kì í ṣe pé bóyá owó ta fún yẹn ó ṣe gbogbo iṣẹ́ o ṣùgbọ́n ẹ fi ìfẹ́ hàn bẹ́ẹ̀ ni sà ẹ fi ìfẹ́ hàn àti gbà yẹn ló dẹ̀ ti padà sínú ẹgbẹ́ ló dẹ̀ ń ṣe ọlọ́run dẹ̀ wá ṣe òwò yìí olúwa ń bá wa lọ́wọ́ sí i. olúwa ṣe o ó túmọ̀ sí wípé tó bá ní kí ni àṣírí ìdarí ẹgbẹ́ ọmọ ogun Kristi gẹ́gẹ́ bí ààrẹ àṣírí náà ni ìfẹ́ bẹ́ẹ̀ ni ọlọ́run yóò máa ràn yín lọ́wọ́ ìbéèrè mi lọ sọ́dọ̀ adviser ẹgbẹ́ ọmọ ogun Kristi gẹ́gẹ́ bí olùdámọ̀ràn fún ẹgbẹ́ ọmọ ogun Kristi kí ni ipa tẹ́ ẹ ti kó nígbà tẹ́ ti dé orí ipò olùdámọ̀ràn fún ẹgbẹ́ ọmọ ogun Kristi kí ni ipa yín ó ṣe ní àpẹẹrẹ sí ní ìgbà tẹ́ ẹ tí ì jẹ́ adviser ẹgbẹ́ náà ipò wo lẹgbẹ́ náà wà nígbà tẹ́ wá jẹ́ adviser ẹgbẹ́ náà kí ni àwọn àmúyangàn ìgbéga tí ipò yín tí mo bá ọmọ ẹgbẹ́ ọmọ ogun Kristi. Ní àkọ́kọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ mo ti sọ lẹ́ẹ̀kan mo dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ ọmọ ogun Kristi pé wọ́n kà mí yẹ nítorí pé ta ni mí láàrin ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣùgbọ́n tí a bá ń sọ àṣepọ̀ mi pẹ̀lú ẹgbẹ́ yìí ó ti pẹ́ mo rántí ní àkókò kan nígbà tí Professor F.P. Ọ̀sọ́yìn tó fẹ́ lọ sí ìlú ọba wọ́n wá pè mí wọ́n wá ní ọmọ mi o mo fẹ́ kó wá ṣe akọ̀wé fìdí ẹ nínú ẹgbẹ́ ọmọ ogun Kristi nípa orí ọ̀fẹ́ Ọlọ́run gbogbo ohun tó wà ní ìkáwọ́ mi láti ṣe mo bá wọn ṣe gbọ́ngbà tí wọ́n dé padà mo padà sórí ìjókòó mi ṣùgbọ́n nígbà tí bí ọdún kẹta tí a fún mi lórí ọ̀fẹ́ tá a sọ mí di lára àwọn tí wọ́n máa gba ẹgbẹ́ ní ìyànjú mo rí gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì níwájú Ọlọ́run mi ò fẹ́ máa yínra mi lórí ètò yìí ṣùgbọ́n mo dúpẹ́ fún ìfọwọ́sowọ́pọ̀ ẹni tó jẹ́ ààrẹ lọ́jọ́ òní torí bàbá Ọbásanjọ́ sọ kinní kan ó ní ó lè jẹ́ ẹni tó máa gbà mí níyànjú ṣùgbọ́n gbogbo nǹkan tí ó bá sọ fún mi kọ́ ni mo láti ṣe eléyìí ṣe pàtàkì ṣùgbọ́n mo dúpẹ́ lọ́lọ́run pé ààrẹ ọjọ́ òní bó tilẹ̀ jẹ́ pé wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún mi ṣùgbọ́n wọ́n wò ó pé ọ̀rọ̀ tí n bá sọ náà kò ń ṣe ọ̀rọ̀ tí a lè sọ àwọn lè kó dànù nípa àjọṣepọ̀ yìí a ti rí àwọn ìyípadà nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tí ẹgbẹ́ yìí fi ń tẹ̀síwájú lára ẹ̀ níbi tí a dé lọ́jọ́ òní nípa àjọ̀dún tá à ń ṣe àwọn nǹkan tí ẹgbẹ́ mi tán tẹ̀ ti ṣe 100 ọdún tí wọ́n ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run òun ni ẹgbẹ́ yìí ṣe lọ́jọ́ òní a ní ìgbàgbọ́ àti ìrètí pé ìwé wọn sọ pé Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere yìí ó ní yóò ṣe àṣepé iṣẹ́ rẹ̀. ẹ ṣe púpọ̀ ká tó máa lọ lórí ètò lónìí fún ìfọ̀rọ̀wérọ̀ pàtàkì fún ti ayẹyẹ ẹgbẹ́ ọmọ ogun Kristi at 100 years centenary anniversary mo ní ìbéèrè kan sí méjì fún ààrẹ ẹgbẹ́ ọmọ ogun Kristi ẹ sọ fún wa ní ṣókí kí ẹ tó di ààrẹ ẹgbẹ́ ọmọ ogun Kristi ipò wo ni ẹgbẹ́ ọmọ ogun Kristi wà nígbà tí ẹ di ààrẹ ipò wo ni ẹgbẹ́ yìí wà ipò wo sì lẹ́ ń bẹ Ọlọ́run pé nígbà tẹ́ ò bá ṣetán láti tún gbé ipò ìdarí náà fẹ́ lòmíràn ipò wo lẹ́ ń bẹ Ọlọ́run fún pé kí ẹgbẹ́ ọmọ ogun Kristi kí ó tún wà lókèlókè. ẹgbẹ́ ọmọ ogun Kristi nígbà tẹ́mi máa darapọ̀ mọ́ wọn mi ò lè ipò tí wọ́n wà ipò dáradára ni torí ẹni tí Olúwa bá mi gbé sí ipò náà
òun ni màmá tí mo dárúkọ yẹn Professor Mrs. Ajike Osoyin. Mama was good while he was the president of ẹgbẹ́ ọmọ ogun Kristi. Wọn ò fi àyè gba nǹkan tí ó máa sọ wípé mama when we are going out mama has her own car but mama máa bá wa wọ bus. Gbogbo wa máa wà nínú bọ́ọ̀sì ní táwọn mama ó máa mú ara wọn wá sí level wa. Àjọ máa ṣeré, àjọ máa ṣe everything ni. Kí ló wá dẹ̀ dùn jù yẹn lọ? So mama ó máa gbé mọ́tò ẹ̀ sílẹ̀, ó máa wọ mọ́tò yẹn. Á wá tá bá tún jọ dé padà pẹ̀lú mọ́tò tá háyà yẹn ni màmá ṣẹ̀ wá gbé mọ́tò ẹ̀, á ṣẹ̀ máa lọlé. Ẹ tó bá dẹ̀ lè gbé dání kó drop lọ́nà, á drop ẹ̀ ní ọ̀nà. Irú nǹkan tó fi sílẹ̀ yẹn, èmi gẹ́gẹ́ bí èèyàn kan mi ò ní mọ́tò tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣèyanu. Ṣùgbọ́n I want to emulate her. Ní ìtẹ̀dẹ̀ tí emulate ní ìtẹ̀dẹ̀ tí ń ṣe. Tẹ̀ tí ń bomirin. Tí mo ti ń bomirin lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ẹgbẹ́ náà. Olúwa kó ràn mí lọ́wọ́. Ipò wo wá lẹ wá ń bẹ Ọlọ́run fún pé ẹgbẹ́ yóò tí ì débi tí a fẹ́ kó dé, ipò lẹ ń bẹ Ọlọ́run fún? Mo ń bẹ Olúwa wípé bí màmá ṣe ṣe tèmi náà dẹ̀ ṣe ṣe kí Olúwa jọ kó ju bẹ́ẹ̀ lọ nínú ẹgbẹ́ náà. Kí ìtànkálẹ̀ ìyìn rere Kristi kó ti pasẹ̀ ẹgbẹ́ yìí kó tàn káàkiri àgbáyé. Ẹ ṣé púpọ̀. Àwọn àlejò wa lórí ìkànnì OITV náà ni a ti ń fi ọ̀rọ̀ fomijoro ọ̀rọ̀ pẹ̀lú wọn gẹ́gẹ́ bí àwọn ipa iṣẹ́ ìránṣẹ́ wọn nínú ìgbàgbọ́. Ẹ̀yin àlejò wa kí a tó máa lọ lórí ètò lónìí, a nílò ọ̀rọ̀ ìjú yín fún àwọn ènìyàn tí wọ́n wò wá jákèjádò àgbáyé. Èyí ni màá fi wá lọ sọ́dọ̀ adviser ẹgbẹ́. Kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún àwọn ènìyàn tó ń wò wá ní Gúmẹ̀rẹ̀ àgbáláyé? Ní àkọ́kọ́ gẹ́gẹ́ bí àkọlé àjọ̀dún tá à ń ṣe tó sọ pé kí a máa rìn nínú ìmọ́lẹ̀, mo fẹ́ bí a ṣe bẹ̀rẹ̀ ọdún tuntun, mo fẹ́ ká ya ara wa kúrò nínú òkùnkùn kí a bẹ̀rẹ̀ sí máa rìn nínú ìmọ́lẹ̀ Ọlọ́run. Èkejì, mo fẹ́ ká rí iṣẹ́ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tó ṣe pàtàkì, kí a má jọra wa lójú, kí ẹ̀mí ìgbéraga kó má wọnú wa. Gbogbo iṣẹ́ tí a bá dáwọ́lé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe tọ̀wọ̀tọ̀wọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń bá ẹgbẹ́ dámọ̀ràn. Ẹ má jẹ́ ká wòra wá pé àjùbà ṣe wà lọ, oore ọ̀fẹ́ la rí gbà níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká máa wojú Ọlọ́run fún ohun gbogbo. Ẹ jẹ́ ká máa gbàdúrà láì ṣàárẹ̀. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ pé ọdún tuntun tá a wà yìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ọdún ayọ̀, ọdún àlàáfíà, ọdún ìgbéga, ọdún ìṣerere, ọdún tá a fi wọnú ògo tuntun, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún gbogbo wa. Àmín Jésù. Ẹ ṣé púpọ̀. Bákan náà ààrẹ ẹgbẹ́ ọmọ ogun Kristi, ká tó máa lọ lórí ètò, kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún àwọn tó ń wo ààrẹ ẹgbẹ́ ọmọ ogun Kristi lénìí tí wọ́n mọ àṣírí tí ẹ fi ń tò tó fi ń tò tó fi ń gún régé tó fi ń tẹ̀síwájú? Kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún àwọn ènìyàn? Ẹ ṣé lótú. Àkọ́kọ́ ìyànjú tí mo kọ́kọ́ máa gba àwọn ààrẹ ni wípé ẹ jẹ́ ká ní àmúmọ́ra. Tá bá ti ní àmúmọ́ra, gbogbo ètò kù máa tẹ̀lé ni. Torí ẹni tó bá ní àmúmọ́ra òun ló lè nífẹ̀ẹ́ o. Torí kò sí àti kó èèyàn jọ nǹkan tó lágbára púpọ̀ ni. Nínú wọn ẹ lè rẹ́ lòmíì pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe tó tí ó máa sọ wípé kí ló ṣe yìí. Ta la máa kọjú sí? Ọlọ́run, torí iṣẹ́ Olúwa là ń ṣe. A kàn wà nínú ìjọ pé ká pè ní society ni. The society èyí tá à ń kó jọ, society ìfẹ́, society ìrẹ́pọ̀, òun nìkan tá à ń kó jọ. Kì í ṣe society aláyé ń ṣayé. Tinú ayé. So níwọ̀n ìgbà tó dẹ̀ ti jẹ́ àti kóra wa jọ gẹ́gẹ́ bí ìfẹ́, àti kóra wa jọ gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún ara wa, a máa ní àmójúkúrò, a máa ní àmúmọ́ra, eléyìí tí mo máa bẹ̀yìn kẹ́ máa tọrọ ní ọwọ́ Ọlọ́run. Ẹ má jẹ́ ká rò wípé pẹ̀lú gbogbo wàhálà tí mo ṣe, pẹ̀lú gbogbo iṣẹ́ tí mo ṣe, àwọn ẹgbẹ́ yóò tiẹ̀ mọyì mi, wọn ò tiẹ̀ lọ sọ́pọ́ọ̀tì mi. Èmi náà gẹ́gẹ́ bí èèyàn kan, nígbà bá ti dàárò bẹ́ẹ̀ o, nígbà máa ń dàárò bẹ́ẹ̀ o, ṣùgbọ́n tó bá yá màá ní Olúwa fún mi lórí ọ̀fẹ́ àti ṣe débi tó dáa. Màá tún soft pedal
torí ẹlẹ́ran ara ni gbogbo wa kọ́lọ́n kó ràn wá kó ràn lọ́wọ́. wá lọ́wọ́. Ọ̀rọ̀ ìyànjú ni a ti gbọ́ láti ọ̀dọ̀ ààrẹ ẹgbẹ́ ọmọ ogun Kristi ní ọ̀nà tí Ọlọ́run ti gbé bẹ̀rẹ̀ láti ràn wọ́n lọ́wọ́ láti darí ẹgbẹ́ ọmọ ogun Kristi tinú ìjọ the African Church Bethlehem Cathedral. Bákan náà a gbọ́ ọ̀rọ̀ ìyànjú láti ẹnu adarí olùmọ̀ràn olùbádámọ̀ràn ẹgbẹ́ náà fún àwọn ọ̀nà tí Ọlọ́run ti gbà mí sí wọn láti gba ìpè náà tọ́ndẹ̀ tí fi ń ṣe tí Ọlọ́run sì ń tì wọ́n lẹ́yìn. Ìní àwọn ọ̀rọ̀ ìyànjú tí wọ́n ti fi bọ́ wa lórí ètò lónìí pẹ̀lú ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ tí a fi lè máa rìn ní ìlànà ìbámu pẹ̀lú Kristi kí Ọlọ́run kó fi fún wa. Èyí ni ìmúwásí apá kan ètò ìbánisọ̀rọ̀ ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ special program for the 100 years centenary anniversary celebration of the Ọmọ Ogun Kristi Society of the African Church Bethlehem Cathedral. Subscribe to OITV channel 23 for positive, educative and scintillating programs for sharing, adoring and giving wings not to stories alone but to God's work. In Jesus' name, amen. Amen. Bye for now. Bye. Hooray! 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 Ẹgbẹ́ Ọmọ Ogun Kristi 100 years centenary celebration. The society founded in the year 1922 with a primary vision to advance the cause of Christian virtues and propagate the gospel of our Lord Jesus Christ. To God be the glory as we unveil the commemorative logo and flag of the activities in the commemoration of the historic event. Let's roll out the drums and thank God as we celebrate God's faithfulness in the last 10 decades in the history of the society. Ẹgbẹ́ Ọmọ Ogun Kristi projecting love, unity, and walking in God's light. Congratulations and happy celebration. God bless you. Welcome to OITV Channel 23, a platform for amazing entertainment, the Word of God, praise, and all kinds of content you can think about. OITV is committed to giving quality and professional services in the areas of birthday celebrations and shout-outs, event coverages, adverts and publicities, and also scintillating programs of all variants. OITV can be found on all social media platforms, Instagram, Facebook, and YouTube, Omo Ileri TV. Please subscribe, like, comment, and share the links with your friends and family. Reach out to us if you want coverage for any programs or for any kind of events that you're going to be having. OITV is committed to serving you better. OITV Channel 23, sharing, adoring, and giving voice to your stories.